Kí a tún bẹ̀rẹ̀ ìtẹ̀gbẹ́ wa fún wa jẹ́ gbogbo ẹbí ẹ̀jẹ̀ káàdìdì kan wá kí wọn fámálì láti wá dẹ̀bù fún ọmọ wa Tasha Tolúlọpẹ́ Àdùkẹ́ ọmọ bàbá wa Adékọ̀yà àti màmá wa Ìyábọ̀ Ọjà Adékọ̀yà. Bóyá gbogbo ẹbí ẹ máa wí tẹ̀lé mi pé dàdí mọ́mí à ń bẹ̀bẹ̀. Thank you.
meeting there. Nko si won fi wo lati wa fi se loruko Jesu. Amen Jesu. O ni toro je loruko Jesu. Amen Jesu. So nu lo ko ni toro je loruko Jesu. Mo mo bi pe awon to fe ko wa po mi o ke. Sori owo lu 20 ro wa nle. Blue color ni ma pe. Ife ko ni toni ni ore. Amen Jesu. Loju aro losan lale e mama yin mi mama du to ba tin rira yin. Ko te tin rira yin ko ni je nkan ba ni je loruko Jesu. Ten wa ni lu yi ko si ninu bi bo ma worry. So mo red color ni inu egbare eje lo gba wa o ni gba egbare eje pada loruko Jesu. Ojo ti eje ba fe ma mu loju titi you will not walk them Jesus. Amen. I pray God you are to know come with the blood of Jesus. Blood of Jesus. The fiver is in this country. The fiber, you want to buy something for your children at McDonald's, you will not lack in Jesus' name. Amen. Children will surround your table in the name of Jesus. Amen. If you want 1 euro, 2 euro, everything is not here, but I use them together to pray for you. If you go to the petrol station, 51 cents, if you don't have it, some people will tell you cannot go. Oh, number will be put to shame in the name of Jesus. Amen. The fruit will not be yours in Jesus' name. Amen. In Jesus' mighty name we pray. Now, attention.